dama. Ọkùkọ̀ kan tí wọ́n gbà pé bí bàbá wọn ṣe ń lu ṣe rí lánàá náà ni wọ́n tún rí lẹ́ni. Wọ́n wá bára wọn jẹ́gẹ́ bíi pé gbogbo ohun tí ò ń ṣe àti gbogbo ohun tí ṣe wà á dá mọ̀ ọ́n gbé kalẹ̀ tó pé tí mọ́ṣúdì. Kò sí ohun tó tó dúdú orí ẹ̀ kan náà báyìí tí wọ́n fi ń pè mí mọ́. Wọlé ilé mọ̀. Wọ́n bá ọ̀dọ̀ ti gbé mi náà kọjá ibi tó gbé ṣe wà á dá mọ̀ ọ́n. Wọ́n bá ọ̀dọ̀ ti gbé mi náà kọjá ibi tó gbé ṣe wà á d